gbogbo ní gbọdọ̀ nira. Akúkúlà kúrú ọlọ́kùrúkúrú jàkú. Táyé ẹni tó ń gbàlẹ́ bàbá ọlọ́run lọ́wọ́ ọmọ. Ẹni pé kí la ó ṣe o, la ó ṣe. Adúrò ìdílé bí ajírò tútù ní bàbá. Sọ́wọ́n rí pọ́wọ́ ọba ní bá ó sọ̀rọ̀ ni. Ọgọ̀. Kíkí ń dáná sunlé kí gbogbo ní òde rú. Mo kí náà kó bàrà lọ yóò ti kọ́ lẹ́jọ́ gbèsè. Èmi kú láti mọ̀ pàkú jẹ. Bẹ́yẹ mi bá pẹ́yẹ tí ẹ jẹ́ kì í ṣe ìwé. Mo táwọn ọdún bẹ̀. Bàbá mi báńkọ́ wà ẹ̀. Ayé bàbá yín ò ní dá. Ẹ kú òmìnira tẹ wà. Ẹ ń lo kẹrẹ ọba kẹrẹ mi pamọ́ mi. Wọ́n ní àníbàlá jẹ́ ọ̀fẹ́ fún. Ẹni tí ò ní dọ́là tó ń dóṣù mẹ́fà wò jẹ́ ń bá sí. Ìgbẹ́nu ẹ̀ fọ́n bí. Ilé ìbálòpọ̀ gbogbo bí olóró tó lọ. Àbẹ̀ní ọmọ òdùtá ìbínú. Má jẹ́ jù bá ń lọ. Tó bá jù bá ń lọ, kò burúkú ọ̀tẹ̀nu ìbọn mi jù. Kí ló fà kú? Èyí ìjà sí pé ó ti fi ẹ̀jẹ̀ aláìṣẹ̀ kan bọ̀lẹ̀ lójú ogun. Wọ́n ọmọ fẹ́ gbé lórí abẹ́fẹ́ lẹ́kọ̀ọ́ sí onígbàjámọ̀ ní ọjọ́ wọn mọ̀ sí abẹ́lérò ní. Ẹni abẹ́ mi tó gbé bá kọ́ lọ́sùn olúwa lọ́mọ mẹ́ta wàràwàrà.